See, and you call borrow, and you call need me, and you call need you, and you call need you, woo. We pay a camera. Oh, but take a camera over. And you come up. But I let dummy. Toba dummy, Oma Kuda. Oni parapo elubuku boyin elubu adami agbabodi yo to gbabodi ile alanu aloje abi ni asobe oke ngba ari gichegi oluwa hawa orira arira so already ke ajiba na ije je awu ti bi ya rolling and action. I go. Adami, o kengba, o du gbogbo yi, abo, asede, o kengba. Ari ki chegi, oluwa, awa. Ori ara re, ari re, lo ma fi gbegi ofo to se. Emi ni mo so be. Ara kami. E ma fa lana, e ma pa lowe. Ta le ni to adale, kaka. Ta la ni na. Kai, adale, kai. Kirinje kai. Se Allah woni woni abi awo abi osinwe oluyan to je were awo osinwe ti je awo niya iwo ko ni gbon iwo ko ni laka iwo ko niye sorry ba npare iwo ko niye ati nikan ni wa ma mu so ya just go Let's go. Action. Say Allah woni woni abi awo abi osin oni onje eyawo iwo ko ni ojo ola kokoko ti wa odudu biribiri ati nikan ni wo mo la kai re o wa dele ko si nilo a coming Eyin aso aluwa gbogbo yin parapo adami elubupo akolos se gbogbo yin ko mo wi pe awon eda omira ti wonu iluwa akamara nseje akamara nbinu akamara nsuku eje nyo loju akamara awon oda o mi oda o to owo mo akamara wa se o so pe igbo eti eyin o disi ka wa ni pe eyin ko gbo awo ko akolos afi ko mu oti ko toro ati mu oluwa wa fun mi lati ni wa ro to lo ti